IFALang ti ilé-iṣẹ́ SEN project níbi tí a ti ń fi odù Ifá àti àwọn ètò ìmọ̀ ilẹ̀ adúláwọ̀ tí à ń pè ní African Indigenous Knowledge Systems tí a fi wọ́n ń kọ́ gbogbo ìmọ̀ ìgbàlódé tí a dẹ̀ fi wọ́n ń gbé àwọn ẹ̀rọ kalẹ̀ tí à ń pè ní development of technology ní èdè òyìnbó. Lénìí a fẹ́ ṣe àgbéyẹ̀wò àwọn ìmọ̀ ìjìnlẹ̀ tó wà nínú odù Ifá ọ̀ṣẹ́ ìtura. A fẹ́ yànnàná odù Ifá yìí nípa ìlànà ti ìmọ̀ ìjìnlẹ̀ ti science. Eléyìí ni à ń pè ní the scientific analysis of odù ọ̀ṣẹ́ ìtura tàbí Ifa Analysis ní ṣókí, ìyànnàná Ifá. Ọ̀ṣẹ́ ìtura jẹ́ odù ọ̀ṣẹ́ ní ọ̀tún, òtura ní òsì. Inú àpólà ọ̀ṣẹ́ tí a tún máa ń pè ní ọ̀ṣẹ́ méjì ni odù Ifá yìí ni ó wà. Nínú odù Ifá yìí à á sọ̀rọ̀ nípa nǹkan tá à ń pè ní forces of nature ní physics. Nínú ìmọ̀ àrígbéwọ̀n ìyẹn ni à ń pè ní physics ní èdè òyìnbó. A máa ń kọ́ nípa the 4 fundamental forces of nature, àwọn ipa mẹ́rin gbòógì ti ìṣẹ̀dá. À ń sọ̀rọ̀ nípa the strong force, the weak force, the electromagnetic force, and gravity. These are the 4 fundamental forces of nature in physics. Tí ìmọ̀ àwọn òyìnbó rèé, tá bá ń sọ tiwantiwa ní ilẹ̀ adúláwọ̀, tí òyìnbó là ń pè ní western science. Tí a bá wá sí ilẹ̀ adúláwọ̀, tí wa là ń pè ní African science, tàbí pàápàá jùlọ Ifá science, òrìṣà science. Nínú tiwantiwa ìmọ̀ ìjìnlẹ̀ tiwa, torí pé àwa náà ní ìmọ̀ ìjìnlẹ̀ tó pọ̀. Gbogbo àwọn ẹ̀kọ́ tá à ń kọ́ nígbàlódé lénìí inú ilẹ̀ adúláwọ̀, inú Ifá ni wọ́n ti jáde. Ìmọ̀ ìjìnlẹ̀ tí ní tiwa, èyí tí òyìnbó ń pè ní force of nature ní èdè tiwantiwa. Nínú Ifá wọ́n máa ń pè ní òrìṣà, òun là ń pè ní òrìṣà. The òrìṣà are the forces of nature, the fundamental forces of nature in Ifa science, in òrìṣà science, a typical African science. Lénìí a fẹ́ ṣe àgbéyẹ̀wò bí a ṣe ń kọ́ nípa àwọn ipa là ń pè ní force. Bí a ṣe ń kọ́ nípa àwọn ipa ìṣẹ̀dá tá à ń pè ní forces of nature ní èdè òyìnbó, àti àwọn ipa ìṣẹ̀dá yìí ní ilẹ̀ Áfíríkà, ní ilẹ̀ adúláwọ̀ tí à ń pè ní pàápàá jùlọ ní Ifá, inú òrìṣà. Ẹ jẹ́ kí wọ́n kọ́ ṣe àlàyé pé kí là ń pè ní force of nature. What is a force? Kí là ń pè ní ipa? Ipa ni títì tàbí fífà. Bí a ṣe ń wò lórí fọ́nrán tí mo fi hàn wá yìí, títì ìyẹn ni push, tàbí fífà pull. So it's a push or a pull of an object. Ká ti nǹkan tàbí ká fà á. Nǹkan tá à ń pè ní ipa, force ni eléyìí. Oríṣiríṣi ipá dẹ̀ ni a ní. Àpẹẹrẹ ni tẹ́ bá gbé nǹkan nílé ńsìn, ẹ ń gbé kan láti ibì kan lọ sí ibì mìíràn, ẹ ń sapá lórí nǹkan tẹ́ ń gbé yẹn nìyẹn, ipá nìyẹn, force. Tẹ́ bá mú ọwọ́ yín méjì báyìí ńsìn, tẹ́ rá mọ́ra wọn, ẹ rí pé ẹ ń sapá lórí àwọn ọwọ́ méjì, wọ́n ń sapá lórí ara wọn. Ipá tó ń ṣẹlẹ̀ níbẹ̀ là ń pè ní contact force or frictional force, ipa amóoruwá. Tẹ́ bá ti ń fọwọ́ yẹn ra wọn, ẹ rí pé ọwọ́ yẹn máa bẹ̀rẹ̀ sí ní máa gbóná díẹ̀díẹ̀, òun máa jáde níbẹ̀. Ìyẹn là ń pè ní ipa amóoruwá, frictional force. Oríṣiríṣi ipá náà dẹ̀ ni ó wà. Tí bá mú ògiri sí ká gbá ògiri lẹ́sẹ̀, a rí pé ó máa dùn wá. Ipá kan ni à ń sà pẹ̀lú iṣẹ́ tí a ṣe yẹn. Lára àwọn àpẹẹrẹ ipá tí a ní ní agbègbè wa rèé, tẹ́ pé a máa ń ṣe àkíyèsí ẹ̀ ní ojoojúmọ́. Ṣùgbọ́n nínú ìmọ̀ àrígbéwọ̀n physics, àwọn ipá yìí wọ́n pọ̀. There are numerous kinds of forces. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ wá rí pé àwọn ipá tó yẹ kí wọ́n pọ̀ yìí, a lè tò wọ́n sí ẹbí mẹ́rin gbòógì. Ẹbí mẹ́rin gbòógì ni wọ́n máa ń pè ní the 4 fundamental forces ní ìmọ̀ àrígbéwọ̀n.
àwọn ipá mẹ́rin gbòógì. Pẹ̀lú ìlànà yìí, àwọn tá à ń ṣe ìmàrígbéwọ̀n lè ní a máa ń pé àwọn òyìnbó ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ irú àwọn ìmọ̀ ìjìnlẹ̀ báyìí, irú àwọn ètò báyìí, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Tí a bá wá sí ilẹ̀ Yorùbá, ilẹ̀ adúláwọ̀ tá a ní Ifá, a ní pé bàbá wa Ọ̀rúnmìlà ló ti kọ́kọ́ ṣe irú àwọn ètò báyìí. Àwọn tí òyìnbó máa ń pè ní fundamental forces of nature tí mo ti ṣàlàyé tẹ́lẹ̀, strong force, weak nuclear force, electromagnetic force, and gravity máa ṣàlàyé àwọn ipá yìí lẹ́yọ̀kọ̀ọ̀kan ní èdè Yorùbá. Ṣẹlẹ̀ àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, bàbá Ọ̀rúnmìlà ni ọkọ̀ rí pé àwọn òrìṣà tó wà nílẹ̀ ayé pé wọ́n pọ̀ jàǹtìrẹrẹ. Àwọn míì máa ní igba ni wọ́n, igba irúnmọlẹ̀, adìkòtún, igba irúnmọlẹ̀ lọ́tùn, igba irúnmọlẹ̀ lósì. Àwọn míì ní ọ̀kànlénírínwó irúnmọlẹ̀, 401 irúnmọlẹ̀ òrìṣà, which are the primordial forces of nature. Àwọn míì ní ọgọ́jọ ni wọ́n ṣàmà 800 ẹgbẹ̀jọ àti bẹ́ẹ̀ lọ. Àwọn míì ní ọgọ́jọ, ìyẹn ní 800, àti àwọn nǹkan tó tójú yẹn lọ, wọ́n pọ̀. Ọ̀run náà wá ṣàkíyèsí pé àwọn ipá yìí pé a lè tò wọ́n sí ẹbí, nǹkan táwọn tóyìnbó ń pè ní fundamental forces of nature lénìí. Ọ̀run náà lọ́kọ́ ṣe àwọn ètò yìí. Ọ̀run náà wá tò gbogbo àwọn ipá yìí, àwọn òrìṣà yìí jọ. Ọ̀run náà wá fún wọn sí tò wọ́n ní lódù. Wọ́n wà ní odù yẹn ló dàbí category, nǹkan tóyìnbó ń pè ní fundamental forces yẹn, tó yẹ pé gbogbo àwọn forces yẹn ọ̀nà mẹ́rin lóyìnbó ló pín wọn sí. Ní tí ilẹ̀ adúláwọ̀, Ọ̀run náà ló wá pín àwọn forces tá à ń pè ní òrìṣà yẹn sí category àkólà odù, category làwọn yẹn. Ó dàbí kí èèyàn fi nǹkan sínú ẹbí. Àkólà yẹn wá jẹ́ 16. Ṣùgbọ́n Ọ̀run náà tó dúró níbẹ̀, ó tún rí pé gbogbo wọn pátápátá ibì kan náà ni wọ́n ti wá. Ọ̀run náà wá tún kó wọn pọ̀, tá à ń pè ní unification. Gbogbo àwọn forces yẹn, àwọn òrìṣà yẹn, Ọ̀run náà unification, Olódùmarè energy ló kó ogun wọn pọ̀. Tá bá dẹ̀rọ nínú ètò òyìnbó ń sìn, gbogbo àwọn ipá mẹ́rin táwọn sọ, àwọn tí ìlànà kan tó máa fi rán wọn pọ̀, tó máa fi kó wọn papọ̀. Ṣùgbọ́n ìlànà yẹn wà nínú Ifá, ìmọ̀ ìjìnlẹ̀ wà nínú Ifá, tó yẹ pé àìṣe àwárẹ̀ nínú Ifá. Tó yẹ pé Ọ̀run náà ló ti ṣe ètò yẹn pé gbogbo àwọn ipá forces tó wà nílẹ̀ ayé yìí a lè fi odù, àkólà àwọn energy ká fi rán gbogbo wọn papọ̀, kó wá kí gbogbo wọn wà nínú ojú kan, kí ìbáṣepọ̀ tó yẹran tí wà ní àárín wọn. Àwọn forces of nature, ẹ jẹ́ kí n ṣàlàyé forces of nature tòyìnbó, kí wọ́n lọ sínú ọ̀ṣẹ́ òtúrá, kí wọ́n ṣàlàyé àwọn forces of nature ti inú ọ̀ṣẹ́ òtúrá tá à ń pè ní irúnmọlẹ̀ tàbí òrìṣà. The strong force is the force that binds subatomic particles together, most especially the nucleons. Strong force ní ipa kóró. Nucleus ní Yorùbá ní kóró oró. Àwọn átọ́mù, a lè pè átọ́mù ní Yorùbá ní oró. Oró yẹn ní kóró nínú ẹ̀. Ẹ̀wọ̀n bí ìgbà tí yẹn bá mú kóró èso báyìí, kóró yẹn ni the core of the atom. Àwọn táwọn wò yìí ló ń sọ bí àlàyé ìjìnlẹ̀ kan tá à ń pè ní atomic model tó ń sọ. A rí oró tó wà láàárín ẹ̀, kóró tó wà láàárín ẹ̀ nínú oró yẹn, atom. Kóró yẹn là ń pè ní nucleus ní èdè Yorùbá. Ọ̀rọ̀ inú Ifá ni ó ti jáde. Kẹ́rí àwọn kóró yìí, ó tún láwọn oró wẹ́rẹ́wẹ́rẹ́, àwọn subatomic particles, àwọn nǹkan wíníwíní tó yẹ pé wọ́n wà nínú ẹ̀. Ipa tó máa ń so wọ́n papọ̀ là ń pè ní strong force. A tún ní ipa kan tá a máa ń pè ní weak force. Lára àwọn ipa gbòógì tá à ń pè ní the 4 fundamental forces ní weak force jẹ́. Weak force yẹn ní ipa tó máa ń mú ìbáṣepọ̀ wá láàárín àwọn oró wẹ́wẹ́ inú kóró. The force that brings about interactions between subatomic particles. Interaction, ìbáṣepọ̀ àwọn oró wẹ́wẹ́ nínú kóró yìí. Kóró là ń pè ní nucleus. Àwọn oró wẹ́wẹ́ nínú nucleus, àwọn kóró yìí,
weak force ni ó máa ń ní ipa tó máa ń mú ìbáṣepọ̀ wá ní àárín àwọn nǹkan wíníwíní yìí. A tún ní ipa lálátòrókè tá à ń pè ní gravity, tó yẹ pé tá a bá sọ nǹkan sókè báyìí, tí bá sọ kíní sókè báyìí sìn, a rí pé ó wá sílẹ̀, ipa lálátòrókè nìyẹn, gravity. Lálátòrókè ọ̀rọ̀ tó jáde láti inú Ifá ni. Ìyẹn náà tún jẹ́ lára àwọn ipá mẹ́rin gbòógì tí ó di ilé ayé mú, tó di àgbáyé mú. Ìkẹrin ni electromagnetic force, ìyẹn ni ipa agbéná, ipa mọ̀nàmọ́ná agbérin. Electricity ni mọ̀nàmọ́ná, magnetism ni agbérin. So electromagnetism, ọ̀rọ̀ yẹn jáde láti inú àmúlò electricity àti magnetism. Electromagnetism, ipa mọ̀nàmọ́ná àti agbérin. Tí ẹ wá rí àwọn òyìnbó rèé, àwọn tí mo fún wà lórí fọ́nrán yìí, a máa rí àwọn àlàyé táwọn òyìnbó ṣe ní western science, ìmọ̀ ti àwọn òyìnbó. Tí a bá wá sí ilẹ̀ adúláwọ̀, àwọn bàbá lọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa gbé àwọn ètò báyìí kalẹ̀. Tá a bá lọ sínú Ifá Ọ̀ṣẹ́tura, Ifá Ọ̀ṣẹ́tura ń sọ̀rọ̀ nípa the primordial forces of nature in African science, especially in Ifa/Òrìṣà science. These primordial or fundamental forces of nature, they are called Irúnmọlẹ̀ or Òrìṣà. I'm not saying that Irúnmọlẹ̀ and Òrìṣà, they are the same thing, but all Irúnmọlẹ̀, they are Òrìṣà. The Irúnmọlẹ̀, they are the first beings, the primordial beings, that they descended from another dimension. All of them are Òrìṣà, but not all Òrìṣà are Irúnmọlẹ̀. That's a topic for another day. So let me do a brief scientific analysis of Odu Ọ̀ṣẹ́tura. So I'm going to chant the Ifa verse for my book on Ifa course here. Kóhun kó láwo ẹ̀rín ilé aládó, ọ̀run mú jàjà kanlẹ̀, awo òde ẹ̀gà. Alákànní ń gbẹ lódò tí ń lu àràgbà aya kákàká, awo odò olúwẹ̀rí. Adúbá fún Gbarúmọlẹ̀ ajìkọ̀tún, abò fún Gbarúmọlẹ̀ ajìkòsì, abò fún ọ̀kànnírínwó Irúnmọlẹ̀. Wọ́n ń tikọlé ọ̀run bọ̀ wá sílé ayé, wọ́n la gbó orò, wọ́n la gbó ọ̀pá, wọ́n la ọ̀nà ẹ̀dùrú, wọ́n la ẹbẹ̀ ẹsẹ̀ gbé ń tọ̀, wọn ò fi tọ̀ṣun ṣe. Lọ̀ṣun bá yí wọn lágbódà síná, ló bá domi paná wọn. Wọ́n pé eégún, eégún wọn ò jẹ́, wọ́n porò, orò wọn ò fọhùn. Pẹ́rẹ́gẹ́dẹ́ àjùbà náà pẹ́rẹ́gẹ́dẹ́, Ifá fún Yemọrọ Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ́. Eléyìí tó máa gbé kọ̀kọ̀, tí ó máa ba ẹbọ ẹlẹ́bọ jẹ́. Ogúnyanlé mi obìnrin ní í ṣe, yẹwa tá a pé nímọ̀, àfìbàjẹ́ tọ̀ṣun, yẹwa tá a pé nímọ̀. Rókàrókà ọdẹ ọ̀fà, ṣe bóbìnrin ní í ṣe, yẹwa tá a pé nímọ̀, àfìbàjẹ́ tọ̀ṣun, yẹwa tá a pé nímọ̀. Eégún ìkìrun obìnrin ní í ṣe, yẹwa tá a pé nímọ̀, àfìbàjẹ́ tọ̀ṣun, yẹwa tá a pé nímọ̀. Ìyá mi Ìbàdàn ọlọ́mú òrù, ṣe bóbìnrin ní í ṣe, yẹwa tá a pé nímọ̀, àfìbàjẹ́ tọ̀ṣun, yẹwa tá a pé nímọ̀. Àwọn ìyá mi Òṣòròmọ̀ǹgà jẹ́, afúrẹ́ gẹ́gẹ́ níyẹ́, asùn gẹ́gẹ́rẹ́ níyẹ́, afíjú ẹlẹ́yẹ tí ń wọ bàtà idẹ. Ṣe bóbìnrin ni wọ́n ń ṣe, yẹwa tá a pé nímọ̀, àfìbàjẹ́ tọ̀ṣun, yẹwa tá a pé nímọ̀. Ẹ̀bájá akúnlẹ̀ fóbìnrin, obìnrin ló bọ́ba, kọ́ba tó dòrìṣà. Oore yèyé o, omi o, ọta o, ẹ̀rí o, àgbá o, olúwẹ̀rí màá gbòòjò. Odù Ifá Ọ̀ṣẹ́tura, ọ̀ṣẹ́ ní ọ̀tún, òtura ní òsì, bá ṣe ń wò ní orí fọ́nrán yìí, àwòrán tí mo fi hàn wá yìí. Odù Ifá wà nínú odù ọ̀ṣẹ́ méjì. A ti ṣàlàyé tẹ́lẹ̀ pé tí a bá ń sọ̀rọ̀ nípa mechanics, à ń sọ̀rọ̀ nípa forces of nature nínú ìmọ̀ àrígbéwọ̀n physics, ìmọ̀ àfojúrí. Ọ̀ṣẹ́ méjì ó jẹ́ odù Ifá gbòógì tí a máa fi ń kọ́ ìmọ̀ yìí.
ní títí àwọn òyìnbó tá a bá ń sọ̀rọ̀ nípa forces of nature, lára àwọn òfin tá a máa ń lò òun ni àwọn yìí. A máa ń lo Lorentz force law. Lára àwọn òfin tá a máa ń lò rèé. A máa ń lo Coulomb's law of electrostatic force. A máa ń lo Newton's universal law of gravitation. A máa ń lo àwọn òfin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A máa ń lo the four Maxwell's equations tí àwọn wò lórí fọ́nrán yìí. Àwọn onímọ̀ àrígbé wọn ti máa mọ gbogbo àwọn òfin ìṣirò là ń pè ní formula tí mò ń sọ yìí. Ti àwọn òyìnbó rèé, this is Western science. Ìgbọ́n tá a bá wá sí ti ilẹ̀ adúláwọ̀, èyí tá a máa ń lò ní àwọn odùfà yẹn. Tá a bá ń sọ nípa forces of nature, mechanics, ọ̀sẹ̀ méjì ó jẹ́ lára àwọn odùfà gbòógì tó jẹ́ àwọn òfin ìjìnlẹ̀, òfin ìṣirò tá a fi máa ń gbé ìmọ̀ yìí kalẹ̀ ní èdè tiwantiwa, tó jẹ́ pé ó dá ká máa lo ìlànà yẹn náà ká lè tún máa lo ti àwọn òyìnbó náà, ká máa mú méjèèjì ká máa mú mọ́ra wọn. Ifá ọ̀sẹ̀ ìtura yìí sìn ó ń sọ̀rọ̀ nípa àwọn the primordial forces of nature. Òyìnbó máa ń pè àwọn fundamental forces of nature tí wọ́n máa ń pè ní strong force, weak force. Strong and weak forces, they are nuclear forces. Àwọn ipá kóró inú hóró, that means forces that occur within the nucleus of an atom. Méjì tó kù ni gravity, ipá lálá tó rókè, àti ipá mọ̀nàmọ́ná àti agbérin, ipá mọ̀nàmọ́ná agbérin, electromagnetism ní èdè òyìnbó. Tí àwọn òyìnbó rèé, Western science. Now, when you come to African science, in African epistemology, more especially in the Odu Ifa, which we also call the Ifa Body of Knowledge, IFABOK, we use Orisha philosophy to do science in Ifa science. Science is basically the study of nature. Our approach to this subject of field is Orisha philosophy. So this Odu Ifa talks about it talks about 200 forces of nature, 200 fundamental forces of nature at the right. Igbarumole adikotun, ohun kó láwo ẹ̀rín ilé aládó. No, this Ifa is so wonderful because it has different knowledge about science, arts, ethics, and morality, even women rights. It talks about a lot of things. You look at the way this Ifa unifies the sciences with the non-sciences mathematically. Look at Osetura. Osetura is the link between different fields of science and non-sciences. In the same modifier, you have different areas. You have physics there, talks about physics. It talks about chemistry. There's one area in the Ifa that talks about àwọn ìyá mi òṣòrùngà jẹ́ oníbàtà idẹ, oníbàtà, sorry, bàtà idẹ, bàtà idẹ, bàtà idẹ is brass. So that is chemistry in Ifa. So this Ifa also talks about ethics and morality, women rights, the importance of respecting women. So the same Ifa talks about science, physics, chemistry, like such as physics and chemistry, and also talks about non-sciences such as ethics, philosophy, ethics and morality. So the Ifa ń sọ nípa àwọn ìgbárùnmọlẹ̀ ní ọ̀pá ọ̀tún, 200 primordial forces of nature by the right and 200 primordial forces of nature by the left. A bù fún ọ̀kànléníró irúnmọlẹ̀, 401 ní ọ̀kànlénírínwó. So one of the major differences between African science, especially Ifa science, and Western science is that all this gravity, electromagnetism, nuclear forces that the European study, when you come to Ifa, they are actually living entities
that we call Irunmole, that they lived physically in the ancient era in Ile-Ife, where the remnant of Ile-Ife is Ile-Ife today. So if you go to Ile-Ife, you learn more about what I'm explaining. So these forces of nature, they live there physically at the beginning of time. So the physical beings, they are called Irunmole. But in Western science, the own approach is different. So one of the major importance of African epistemology is that when you want to unify forces, unification of forces now is an open problem in modern science. But you cannot unify different forces unless you come to Ifa as the source of all knowledge. You have to trace the forces back to their very roots, which is Irunmole Orisha. That's the major importance of the deep approach of Ifa to modern science, unification and integration of forces. Anything you even want to integrate and unify, that is what the Ifa is used to do as a machine. I will discuss more about this in subsequent videos. So Ifa la máa fi ń ṣe iṣẹ́ ríran, àwọn ìmọ̀ nípa ipá oríṣiríṣi, ipá là ń pè ní forces. A fẹ́ rán gbogbo àwọn ìmọ̀ yìí papọ̀. Nǹkan tó máa fi Ifá ń ṣe nìyẹn gẹ́gẹ́ bí ẹ̀rọ. Màá dánu dúró níbí báyìí, a dẹ̀ tẹ̀síwájú ní àwọn ètò tá a tún máa ṣe lẹ́yìn eléyìí. Ẹ ṣé.